Ẹ káàsán, ẹ káàbọ̀ sérí àkọ́tún ètò yín ètò wa. Ọ̀yítọ́ ti ipa ìyẹn ẹgbẹ́ ìdẹ̀nàgótó Ẹgbẹ́ga ṣe agbátẹrù rẹ̀. Bí ẹ bá ti láǹfààní abátilé ti máa gbọ́ wọ́n sọ ti tẹ̀nìyàn ti mọ̀ pé àwọn ọmọ ẹgbẹ́ ìdẹ̀nàgótó Ẹgbẹ́ga lọ ti tọ́ fún ìkànlẹ̀ sí eré ètò ojúmọ́ ti tẹ̀ní. Akólílé, akálejò, ọ̀kọ́mọ kékeré, a kí àgbàlagbà torí wọ́n sọ pé ewúrẹ́ ọba wọlé yóò bá kángo, ó dẹran àmúso. Àgùntàn gbọ̀rọ̀jọ̀ bá sì wọlé yóò bá sì kángo, òun ká iná sì tó di ẹran àmúso. Òun ló falẹ̀ wá fún kángo ojúmọ́ ti tẹ̀ní. Orúkọ tèmi ò kúkú yí padà, èmi ọmọ yín àbúrò yín ẹgbẹ́ fún olómìnira Pierre Mọ́nú, èmi ọmọ ìlú Ìsàkété, èmi tẹ́kọ́ lówó ilé agbára. Bọ̀dá mi ẹ káàsán. Ẹ káàsán o, olóòtú ètò. Ẹ kú ojúmọ́ ti tẹ̀ní. Àkọsẹ́ o, Ṣé bí abáyín dáadáa? adúpẹ́ ọpọlọ́run. Àjíǹde ara máa jẹ́ fún yín o. Àmín o. Ṣé ẹ lè bá wa dérúkọ yín fún àwọn èèyàn ń wò wọ́ fún ti tẹ̀ní? Ẹ ṣeun gan olóòtú ètò. Àkọ́kọ́ tán mo dúpẹ́ fún Ọlọ́run ọba mi òkè. Yóò fún mi oore ọ̀fẹ́ àti rí ìjọ tèmi àti láti wá rí ètò Ọ̀yítọ́ àti ipa ó sàn yín. Orúkọ mi ni Ọlárìndé Kẹ́hìndé Pierre, ọmọ bíbí ìlú Ìgọ́lọ́hùn. Mo sì jẹ́ ọ̀kan nínú àwọn olùtúmọ̀ èdè ẹgbẹ́ ìdẹ̀nàgótó Ẹgbẹ́ga. Ẹ ṣeun gan. Ẹ ṣeun gan fún ìyájẹ́ àfọkàn yín yòókù gbọ́rọ̀rọ̀ ìpè owó aṣọ. Ẹ ṣeun gan. Bọ̀dá mi ẹ káàsán. Ẹ káàsán adarí ètò. Ṣé bí abáyín ayọ̀ àtàlàfíà? Àlàáfíà lọ́wọ́ àdúpẹ́ Èyí ọpọlọ́run. náà bó ṣe pín fọ́fọ́ Kẹ́hìndé rẹ̀. Ẹ̀yin ará ilé, orúkọ mi ò yí padà, orúkọ mi Ilé-Odù Babátúndé Janvier. Mo jẹ́ ọmọ ẹgbẹ́ ìdẹ̀nàgótó Ẹgbẹ́ga, mo sì jẹ́ olùtúmọ̀ èdè náà ẹgbẹ́ náà. Mo dúpẹ́ fọ́lọ́run fún àǹfààní yòókù Ọlọ́run yọ tẹ́ sánmọ̀ ìpìyọ ní ọ̀tẹ̀ àní ilẹ̀lẹ̀ ọ̀dà lọ ó wà sálálúyà. Ẹ káàbọ̀ sí eré tó náà lè. Ẹ ṣeun gan, mo rò pé àfòfò Kẹ́hìndé àti bọ̀dá mi Odù Babátúndé Janvier àwọn ilé àwọn méjèèjì yà pè sérí ètò Ọ̀yítọ́ àti ipa ojúmọ́ ti tẹ̀ní. Ẹgbẹ́ mi bíi olófòfó ló wà bí o. Ẹ bá mi dérúkọ ẹ fún àwọn ará ilé. Mo kí àwọn ará ilé yọ̀sìkò ní orúkọ tèmi náà ní Emmanuel Ọláfá Àkàndá yọmọ sí olófòfó. Mo kí Ọlọ́run, mo sì kí Elédùà fún oore ọ̀fẹ́ ti rí ìjọ tèmi. Ẹ ṣeun gan. Ẹ ṣeun gan bọ̀dá mi olófòfó Àkàndá. Mo rò pé kí ètò tèmi máa lọ sí kí ló ń yé àtọmọ́ fún ẹ̀yin ará ilé wọn. Ọ̀sán ti tẹ̀lé ìdíje ni máa jẹ́ ipa òwe àti ipa àlọ́ àpayè eré ànàgó tẹbí ẹ ti wọ́n ti gbé. Àwa bì. Olófòfó rèé ọ̀rẹ́ yín lọ jẹ́. Àtò fòfòfò wà bí. Àjọ fòfòfò yìí. Ìbéèrè mẹ́fà òun lè ṣètò rẹ̀ kí máa lọ sí àkọ́kọ́ bí ẹ bá ti gba ìbéèrè yín. Ìyẹn mọ òǹkà yìí dáadáa èdè ànàgó. Ìyẹn àkọ́kọ́ ka ìbéèrè yín tán náà. Ìyẹn ẹ bá ka òǹkà yìí, ìyẹn wá ka ìbéèrè náà, a máa dáhùn ìbéèrè náà. Èdè ànàgó. Ṣé ọba dẹ́nà bí dàn? Kókókó lára ọ̀tá ni. Àwa bì. Mo rí pé ojú ń ṣe ilé kan. Ọjọ́ tèmi ọkọ̀ yẹn rọ́kọ̀rin náà mi. Ojú ń ṣe ilé kan. Yẹn rọ́kọ̀rin náà mi. Ẹ bọ́ rí mi, yẹn mọ̀ pé ọkọ̀rin náà rí. Ojú ti ń ṣe mí à. Ẹ bọ́ rí mi, yẹn mọ̀ pé ọkọ̀rin náà rí. Ẹ̀mí ìgbé. Ó ní má sọ òkú ní ojú máa ń tẹ̀. Ojú ìṣọ́ ni wọ́n máa sọ̀kò. Ojú ìṣe òkò gangan. Òkú fúnra rẹ̀ ojú ìṣe. Lèsì lọ́kọ̀ lèsì ló ní máa sọ̀kò. Ìdí ẹ̀ làwọn dé tán. A máa yọjú dání. Ojú ń ṣe ìdè kan. Dígbí mo wà, ọkọ̀rin mẹ́ta bọ̀ ni ó kò mọ́ ọ̀nà, òun náà sọ pé ọkọ̀rin lòun kò. Èmi ń sùn sílé ewu mi ń bà mí. Ẹ̀njọ́ má yíra mi jò. Bí sáà máa bẹ̀rẹ̀ ẹsẹ̀, tẹ́ni bo tẹ̀jì bo. Ẹ bẹ̀rẹ̀ rí mi. Ká bẹ̀rẹ̀ rí mi. Ẹ bẹ̀rẹ̀ rí mi. Ká bẹ̀rẹ̀ rí mi. Olófòfó, tọ́ya. Ẹ bá mi ju béèrè kọjọ fún. Olófòfó. Ìbéèrè sí ẹ̀mú ẹ bá mi kà. Òǹkà náà. Nǹka iye ohun yóò rí. Òǹkà náà. Ìbéèrè 108 lórí o. 108. Ọgbà 100 ogún mẹ́rin. Wọ́n tó ìgbà béèrè. Òǹkà náà. Mo ti gba ní mo ti jẹ ní àjẹgbé. Kọ́kọ́ sọ. Parí òwe yìí. Bójú bá ń ṣe pin. Bójú bá ń ṣe pin. Ohun àgbàlagbà lọ, wọ́n ní bójú bá ń ṣe pin ayọ̀. Jẹ́ mọ́ bẹ́ẹ̀ mọ́. Àmọ́, wọ́n ní bójú bá ń ṣe pin àgbàlagbà ayọ̀, a máa fún wọn ojú. Ayọ̀ fún kan Ojú fún lè mọ̀ pé òun yóò ń ṣe ọ̀dà. Olófòfó gbà mí.
wọ́n gbà ẹ bá mi pàtẹ́wọ́ fún un. Gbogbo bó ti pè ayọ̀ ọ̀fùnmọ́ kan ojú. wọ́n ti jẹ́ ní ègbé. Irú bí sókè máa ń lo orú òwe yẹn. ẹ ṣeun gan bí a bá wà àwùjọ ọ lè ṣẹlẹ̀ fún ní kò ṣe nǹkan ìgbà yìí àwọn àgbàlagbà máa ń parọ́ òwe yẹn bó nìkan bá fu ìwà ìyá ọ̀dà àwọn pé ọyẹ fálé pé a fu irun yóò ṣe náà á fún wọn pé ìwẹ́ náà wò ni yóò ṣe ojú fún á sọ kókó á tó fún wọn pé irun yóò ṣe ìwẹ́ náà ń re ìwẹ́ náà wò ṣe ojú ọjọ́ bó ti pè á yọ ọmọ fún wọn ojú fún lè mọ̀ pé yóò ṣe ṣe ọ̀dà. ẹ ṣeun gan. Ẹ bá mi mú bẹ̀rẹ̀ kọjọ fún bọ̀dá lálẹ́. èmi ló kàn Ẹ̀yin ló kàn. mú tèmi náà wò. Ẹ bá mi ìbéèrè sẹ́mu. ìbéèrè ẹ̀kẹtàdínlógójì. Kẹtàdínlógójì. dáadáa yìí. ẹ bá wọn tí ìbéèrè mo mú rẹ̀. kẹ́lẹ́ ṣe sí máa pé ìbéèrè tí òun náà ń kà. ibò rẹ̀. Ẹ ẹ bá mi wò. Ẹ̀kẹtàdínlógójì. ìbéèrè kẹtàdínlógójì. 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 Ṣé kẹtàdínlógójì lọ́nàgó máa sọ àbí kọ́nàgó máa pè sí? Kẹtàdínlógójì. Èdè ọ̀nàgó. ọ̀nàgó mo ká yín sọ rẹ̀. Kẹta. ẹ̀kẹtàdínlógójì. Kẹtàdínlógójì. Kò jẹ́ pé à ń sọ ení à ń ka wọn lọlẹ́ o, kò jẹ́ sọ pé àkọ́kọ́ rẹ o, èkejì rẹ o, à ń ka wọn lọlẹ́ o. ebi béèrè elékèlú. èmi máa sọ tí màá gbà fúnkún tèmi. ìbéèrè elékèlú. tí mo lè gbà fúnkún tèmi ẹjọ́ ń gbà fúnkún tèmi wọ́n wá tán. Ẹni sọ òǹkà lọ́jẹ́ ení. elékèlú ẹ wo elékèlú. Ẹ sọ pé kẹ́kẹ́ sọ tẹ́lẹ̀ ẹ sọ pé mo sọ pé ìbéèrè ẹ̀kẹtàdínlógójì. bí mo sọ rẹ̀. ẹlẹ́kẹtàdínlógójì la mọ̀ gbọ́. Ẹlẹ́kẹtàdínlógójì ni mo gbọ́ rí. ìbéèrè ẹ̀kẹtàdínlógójì. ẹ̀yin náà rí pé ìbéèrè ẹ̀kẹtàdínlógójì. Ẹ̀kẹtàdínlógójì àbí ọgbọ̀n lé méjì. olówó fún gbèsè yìí fún wa. Kágbà ẹ̀ ní àbí ẹ kà béèrè náà. ìbéèrè náà lọ ẹ̀yìn. ẹ sọ orúkọ abúlé mẹ́ta tó ní iná ìsàkété. Ìtàkété wọ bí abúlé abúlé mẹ́ta. mẹ́ta náà sàkété. Ẹ mọ̀ o ẹ mọ̀ o ọ̀ya Ìkòsì. Èkòsì. Ìkòsì. Ẹ mọ̀ Kòsì. Arárọ̀mí. èmi ń tọ́yè fọ́nrán mọ́ a. Ẹ ní sùúrù tán Arárọ̀mí. Arárọ̀mí. Ìtabalógun. Tabalógun. dàda ẹ̀. ìsàkété bí ìlú ìsàkété wa bí. Èmi lọ́nà kù. Tabalógun bí Tabalógun wà. Ìtabalógun náà sàkété. Níbi sí. Bàbá kò yí páàkì. bí àwọn ọlọ́kọ̀ wọn gbé bẹ̀. Nkeji níbi kẹ́yì abúlé kẹ́yì jẹ́ Tabalógun sàkété. ẹ̀mí ń tẹ̀ fọ́nrán mọ́ òun yẹn ń sọ àwọn yẹn ń kà. mìíràn Tabalógun ọlọ́run. Àkọ́kọ́ abúlé là sọ. Abúlé là sọ. ẹjọ fẹ́ mọ gbà fúnkún Èkòsì tèmi. wọn ẹ̀ ìtì ń fọ̀rọ̀ pé èèyàn jẹ́ ibi ọ̀làjú dé kan. Àwọn abúlé náà sàkété. ẹjọ fẹ́ mọ gbà fúnkún tèmi. ẹjọ ń gbà fúnkún tèmi. abúlé yàtọ̀ sí àwọn ẹmọ sọ́dẹ̀. Alẹ́ sọ̀pọ̀ yàtọ̀ dé kan. ẹ mọ́ tó fọ́fọ́ Alẹ́ fún wa. sọ̀pọ̀ yàtọ̀ dé kan nítorí pé abúlé. ẹ̀mí ti tẹ Fún yàpẹ̀rẹ̀ ẹjọ ń sọ fún kọ̀ọ̀kan. yín. ẹ fún mi àpẹẹrẹ kan. Labá sọ pé nínú sàkété sẹ̀ ìyókù tọ̀ o. Ìyókù tọ̀ o. Alẹ́ pé abúlé. ẹ̀yàn fún gbébì Àgìdì. Àgìdì sì tọ́ Àgìdì ò jẹ́ abúlé. ẹjọ fẹ́ mọ olóòtú adarí tó. Iná Àgìdì abúlé púpọ̀ lọ́tọ́tọ́ wọ̀ náà Àgìdì. abúlé púpọ̀ ló ẹjọ fẹ́ mọ gbà ẹjọ fẹ́ mọ gbà. Ẹni sùúrù. máa yọ̀ǹda ọ̀nà yọ̀ǹda ẹ̀mí. ọ̀nà ti yọ̀ǹda ẹ̀mí. ẹ bá mi kọ Ìtajẹ̀bú. Ìtajẹ̀bú ká ẹ náà. Ìtajẹ̀bú Abúlé pọ̀ ní Ìtajẹ̀bú. Abúlé tó pọ̀ abúlé tó pọ̀ ní Ìtajẹ̀bú àbí. ẹ̀mí ti mọ ti gbà béèrè mọ ti Ẹ̀yin náà gbà. nítorí ìkàtàn ẹjọ Ẹ̀yin náà gbà. ẹ sọ pé àwọn fẹ́ gba kíní ká ń pe abúlé yẹn kíní Àtọ̀níbejì. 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 Àtọ̀níbejì mo gbà wọlé. yàtọ̀ sí Àtọ̀níbejì kíní Igbó Apá. Igbó Apá mo gbà wọlé. ẹgbà Igbó Apá wọlé Mo gbà wọlé. nkù kọ̀tó kù Kọ̀tó. bá mu ìyóògù tọwọ́ rí òkè ìyóògù tọwọ́ ẹ mú ìyóògù tọwọ́ fún kún. Mo ti sọ ògùn tọwọ́. Mo ti sọ èmi ló gẹ̀gẹ́ lọ́sọ̀ ògùn tọwọ́. èyí náà gbọ́dọ̀ sọ ìyóògù tọwọ́ Ẹ̀fún mi ọ̀pọ̀. kíní ìtàkàdì Ẹ fún mi ọ̀tàn òmìnir. Àtọ̀níbejì wà Ọ̀tàn òmìnir. àtàn Oníbẹ̀ta. Ọ̀tàn ìbẹ̀tọ̀.
Atan ọ̀. Atan ọ̀. Ẹ tó ràn wá lọ́wọ́ olóòtú ètò. Atan ọ̀. Ìbéèrè náà ti lọ ẹ jọ bá lè rí Atan ìbéèrè ọ̀ ọ̀kú. olóòtú ìbéèrè náà ti ẹ jọ bá lè rí ìbéèrè mi. Àtàkùtà. Òkúta mo ti ka méjì. Ìbéèrè olùkọ́ ọgbà. Olóòtú ẹ má gbà kí n náà jẹ. Mo ti ka méjì. Iná mẹ́ta mo ka méjì. Ẹ fún mi. Kọ̀pá ní mẹ́ta ni ìbéèrè náà. Ẹ fún mi ìdajì àmì. Mẹ́ta náà sọ. Ìdajì àmì. Kọ́mọ̀ fún wọn. Ìdajì àmì. Iná mẹ́ta mo ka méjì. Ẹ fún wọn béèrè mi. Ìyẹn ti lọ. Ọ ti lọ. Ẹ mú béèrè fún. Béèrè sẹ́ mú. Ẹ ká mi. Ìbéèrè àádọ́rin rè. Àádọ́rin. Ìbéèrè àádọ́rin. Parí òwe yìí. Àìnọ́ra ògòǹgò. Kì í ṣẹgbẹ́ gílítì. Àìnọ́ra ògòǹgò. Kì í ṣẹgbẹ́ gílítì. Ẹ bá mi pàtẹ ọ̀fun, wọ́n gbà wọlé. Ọtọ jẹ ní ìgbé. Tí ẹ mọ ẹyẹ ẹjọ́ ògòǹgò. Ẹyẹ ògòǹgò ìmọ̀ ń dun ẹ bá yẹn ó máa ń dun eré ní mọ́. Fòfò ẹ bá mi fún wọn ìbéèrè sẹ́. Ìbéèrè mélòó ẹ mú? Ó tó kàn mí. Ìbéèrè méjìdínlọ́gọ́rùn. Ọgọ́rùn àti méjì. Ọ̀yá ẹ ká mi fún gbọ́. Ìbéèrè náà parí àlọ́ ìyè. Àlọ́ àpagbè rẹ. Ẹ parí rẹ̀. Bàbá kan wà, kò ní apá, kò ní ẹsẹ̀, ó sì máa ń fo ògiri dá. Kò nápá kò nẹ́sẹ̀. Àmọ́ máa ń fò ògiri dá. Bàbá kan wà, kò nápá, kò sì nẹ́sẹ̀, àmọ́ máa ń fo ògiri dá. Tí ẹ mọ̀ bẹ́ẹ̀ mọ̀. Èmi mọ̀. Ọ̀yá kọjá. Kẹ̀lẹ̀bẹ̀ ní jẹ. Kẹ̀lẹ̀bẹ̀ ọ̀nápá ọ̀dẹ́sẹ̀. Gbólóhùn kẹ̀rẹ̀bẹ̀ tí kẹ̀rẹ̀bẹ̀ náà ní tẹ̀lẹ̀bẹ̀. Ẹmu mi bẹ́ẹ̀ mi Kẹ̀lẹ̀bẹ̀ sọ fún lọ́nà tọ́gbà kó fún. wọ́n pe kẹ̀lẹ̀bẹ̀. Kẹ̀lẹ̀bẹ̀. Kẹ̀lẹ̀bẹ̀ lọ́nà kó wọ́n pe. Kẹ̀lẹ̀bẹ̀ náà. Kẹ̀lẹ̀bẹ̀. Adarí ètò. A ti gbọ́ ẹlẹ́bẹ̀ náà. Adarí ètò ẹ ti máa Àwọn aráalé wọn bá ẹ ní ti yí dájú. kíní ẹ pa. Àwọn aráalé wọn wò wọ́n bá dá sí. Bá ní dájú. Àmọ́ mo rò pé kẹ̀lẹ̀bẹ̀ lé ọ̀nàgún ọmọ máa ń sọ. Ẹ ṣeun gan. Àmọ́ ọ̀gbìn bá mi bàtà. Adarí ètò òjò ti ń wé ẹ̀yà alágbèsè yìí mi. Wọ́n gbà. Òjò ti ń wé ètò yìí mo pé kíní mo ka kíní méjì tẹ́lẹ̀ ẹ̀ fún àmì o. Ọ̀yá ẹ fún wọn béèrè. Ìbéèrè mélòó ẹ mú? Ọ̀yá. Ìbéèrè 60 ni mo mú. Mẹ́ta. Ọ̀yá. Parí òwe yìí. Ikú yẹn ń pa ojúgbà òní. Òwe ní ń pa fóònù ọ̀nàgún wọn sọ. Ikú náà ń pa fóònù. Wọ́n gbà ẹ bá mi pàtẹ ọ̀fun. Ọtọ́ jẹ orí ègbé. Ọtọ́ jẹ gbé. Olófòfò. Ọ̀yá àbí ẹ jù béèrè fún. Ó ṣe kí nínú lẹ̀. Ẹ má. Ọ̀yá. Béèrè mélòó ẹ mú? Ìbéèrè. Ẹ kà mí. Ẹ̀bẹ́ mọ̀. Ìbéèrè márùndínlọ́gọ́rùn. Márùn jẹ gẹ́rẹ̀. Ọgọ́rùn. Wọ́n ti Márùndínlọ́gọ́rùn. Ìbéèrè wọn gbà rẹ̀. Márùndínlọ́gọ́rùn. Ẹ ká dáadáa. ẹ bá mi gbà á fún ẹ bá mi gbà á fún. Ọ̀nàgó sọ márùndínlọ́gọ́rùn. Ọ̀nàgó sọ rẹ̀. Márùndínlọ́gọ́rùn. Ẹ mọ̀ kọ́ mọ̀ ìṣẹ̀ṣẹ̀ ẹjọ́ ká lọ ẹ̀yìn. Mẹ́sàn-án àti òfò kí wọ́n máa ń kà sí íńtánẹ́ẹ̀tì ẹ̀nàgó bẹ́ẹ̀ bá mọ̀ ọ́ sẹ̀ mọ́ ọmọ. Mẹ́sàn-án àti òfò kí wọ́n máa ń pèsè èdè ẹ̀nàgó. Mẹ́sàn-án àti òfò kí wọ́n máa ń kà pọ̀ sí èdè ẹ̀nàgó. Mo pè rí ọ̀nà púpọ̀ lálẹ́ gbà ká èdè. Ẹ̀ka ìpẹ́ ìmọ̀ sí. Ọ̀nàgó ọ̀nàkọ̀tún ọ̀nàgó fún máa ń kà. Òjò náà púpọ̀. Ọ̀yá ẹ sọ mi fún un. Mẹ́sàn-án àti òfò. Àádọ́rùn ni Ọ̀nàgó pè. Àádọ́rùn lọ́nàgó ń pè ẹgbà. Ká lè ka àádọ́rùn àti márùn-ún sí èdè ọ̀nàgó. Òun náà ti sọ ẹ̀. Ẹ̀ka mi. Márùnléláàádọ́rùn. Márùnléláàádọ́rùn. Àbí àádọ́rùn àti márùn. Àti márùn. Àbí àádọ́rùn ó lé márùn. Àádọ́rùn ó lé márùn. Àádọ́rùn ó lé Mo rò pé márùn. ìyẹn fẹ́ sàn jù pé ká sọ pé ọgọ́rùn-ún ó dín márùn lọ. Òun náà fà mọ́ sọ fún yín dáadáa pé ọ̀nàgó àádọ́rùn ó lé márùn lálẹ́ kà sí èdè ọ̀nàgó. Ẹ̀yà ẹ̀ka ìbéèrè rẹ̀ mi ń gbẹ. Parí òwe yìí. Ẹ parí rẹ̀. Ọgbọ́n ọlọ́gbọ́n ní kọjọ́fà pé àgbà yìí Kí ni? ìwé.
ọgbọ́n ọlọ́gbọ́n lè ọgbọ́n ọlọ́gbọ́n lè kíjọba kọjọ fá pé pé àgbà àgbà wúrò wúrò wọ́n gba bá mi pàtẹ́ ọ̀fọ̀. ọkọ mi rẹ̀ ìtúlẹ̀ bá mi jù ìbéèrè wọn náà le o àwọn èso tètò béèrè náà. irọ́ àwọn yẹ pé àwọn àlejò yẹ pé ní àwọn ló le. ọ̀ya ẹ kà béèrè náà. ìbéèrè 100 rẹ o. ogún mẹ́rin ìbéèrè 100. ọ̀ya. parí àlọ́ yìí. ọ̀ya parí. ìtú bàbá mi láyéláyé ìtú bàbá mi láyéláyé kò sí oníyè bá má wá. kò sóni bá má wá. ìyé kan ní kọ́kọ́ da omi omi sílẹ̀. sílẹ̀. ìgbẹ́rẹ̀ o. ìgbẹ́rẹ̀. wọ́n gbà á bá mi pàtó. ìgbẹ́rẹ̀. iṣu bàbá mi lẹ́ẹ̀dẹ́ iṣu bàbá mi lẹ́ẹ̀dẹ́ kò sí ni máa ń wá ìyé kan ní kọ́kọ́ da omi sílẹ̀ nítorí fẹ́ẹ̀tọ́ yẹn wá sọ pé òun máa yàgbẹ́ ẹ kọ́kọ́ ṣe kíni ẹ tọ̀ nǹkan ni. ẹ dá mi síwájú. ẹ tọ̀ mi síwájú nǹkan ni. ẹ ń ká mi àmì kíní mi. ẹ ń kà á. mélòó mọ ní o. mẹ́fà ní ìbéèrè náà jẹ́. mélòó mọ ní. olú àwọn ti chi kọ̀tó ẹ̀yin ò tó ìchi ọkàn. mo ti gba 4. ẹ ti gba kí 4. kọ̀ọ̀tún náà ti àbí méjì. kọ̀tó ló ti ẹ bá mi jù béèrè fún. ó tó kàn mí o. ó kàn ọ̀ya ẹ kà béèrè náà. béèrè adọ́ọ̀. àádọ́rùú béèrè àádọ́rùú ọ̀ya. Nìṣílì ọba ìyá kọ́kọ́ jẹ iná ìsàkété. ìlú ìsàkété ọba ìyá kọ́kọ́ jẹ ìsàkété. ọba àkọ́kọ́. ẹ fi hàn mọ́ o. ọba àkọ́kọ́ yọ jẹ ìlú ìsàkété. ọba òtùpá. ọba òtùpá. wọ́n gbà. olùkọ́ gbà. ìbéèrè wọn náà kókó lè. adarí tẹ má bínú ìbéèrè yẹn mú fún wọn ń fún wọn sẹ́wọ̀n béèrè náà. olófòfó lẹ̀ máa bá. olófòfó jẹ ẹ ń tó owó fún wa àbí. olówó ká orí béèrè yẹn mú sílẹ̀. kò ní kàn múlẹ̀ ẹ bá mi mú béèrè fún un báyà tí wọ́n máa ń rọ ọ̀sẹ̀ pé ẹ kà béèrè mélòó ẹ mú. ìbéèrè 40 àti 4 rẹ o. 40 àti 4. àti 4 40 lé 4. ọ̀ya ẹ kà mí. parí òwe yìí. bá a bá wo gúgú ejò. ẹ mọ ògúngún ejò. àdáná sunlé làwọn àgbàlagbà ń sọ. àdáná àdáná sunlé làwọn àgbàlagbà ń sọ. ẹmú tí ọ̀fọ̀ láti mọ̀ kí wọ́n má gba ọgbẹ́ náà lẹ́mú fún kò sí wàhálà. ọ̀yà ìbéèrè mélòó ẹ mú. ìbéèrè 500. adarí tó ó ń tìkí náà pé ẹ gbà kí ní ọwọ́ ẹ. 500. 500. abẹ́rẹ́ kọ́ ni wọ́n sọ yìí. 500. ọgọ́ta. ẹ̀yà ẹ̀ ń gbèsè yìí mi à. àgbàsẹ̀ ẹ̀ ọgọ́ta ó lé 5. àgbàsẹ̀ ẹ̀ ọ̀yà. ọgọ́ta àti 5. ọ̀yà ẹ̀ ń tó. parí àlọ́ yìí. àlọ́ àpáyẹ̀lẹ̀ tó mú mi rí. ó ní ara fún òrí. ó ní ọ̀rá lórí. ó ní ara fún òrí. ó ní ọ̀rá lórí. àlọ́ àpáyẹ̀. dígbí mo wọ̀. ẹ̀yà alẹ́ pàtẹ́wọ́ mi. olóòwò máa sọ èsì náà. ẹ jọ fún gbàbùkù tèmi. ó ní ara fún. ó ní ara fún òrí. òrí. ó ní ọ̀rá lórí. ó ní ó lò báyìí mo tó lè ràn yàn wọ́ ó ní é mọ̀ lò gangan orí. àmọ́ ó ní ó sì la ra ohun gangan ò lò. adarí ètò mo mọ ó dígbí mo wọ ẹjọ fún tó gbàbùkù tèmi mo wá tán lè ní. ń bọ̀ ó ní ara fún òrí. ó ní ọ̀rá lórí. àpòsí yẹn. àpòsí yẹn. àpòsí ni ọgbà. àpòsí. ẹ mọ̀ kò sí ọ̀la wọ́n ti gba gbogbo rẹ̀ ẹ mú kọ̀jọ́ òkú bọ̀. eyín á sì. báyà wọ́n ní gbalẹ̀. ẹ ní mọ̀. gba gbogbo tèmi. ìbéèrè mélòó ẹ mú ẹ̀ka mi. ọjọ́ tí wọ́n náà kìíní yìí. ìjọ́rọ̀ kan wà ní ẹ̀ka mi. ọjọ́ tí wọ́n náà kìíní yìí. ẹ̀ka béèrè yìí. wọ́n ní. ẹ̀ka béèrè náà mi tẹ̀lé. ìbéèrè 50 náà ẹ sọ orúkọ. ẹ má dọ́ta rẹ lọ. ok. 50 náà. 50. ẹ sọ orúkọ abúlé 4 ó ní iná fọyín. abúlé 4 iná ìfọyín. àyà
Onídìrí ọ̀pẹ kù. onídìrọ̀pẹ̀ dáhùn rẹ̀ ẹ béèrè náà bí. ẹ bá mi kọ Bánigbé. Bánigbé àlékè Bánigbé Bánigbé Ọ̀jẹ̀búlé wọn kọ̀. ẹ kó dẹ̀ ń kọ ẹ jọ fún mi sọ. àlékè Bánigbé abúlé. Bánigbé àlékè ẹgbẹ́ abúlé. mi mo dáhùn rẹ̀. Ọ̀yà. Bánigbé Ọ̀jẹ̀búlé lẹ́ ń sọ mí sẹ́yìn yóò dé kìíní sẹ́yìn yóò dé akẹ́yìn. ẹnì àkàrà dé kúkú ẹ lè dáhùn rẹ̀ olóòtú ẹgbà béèrè náà bí. ẹni sọ̀rọ̀ àwọn náà lè béèrè náà. Ọ̀yà. mo bá ka mẹ́wàá mo bá ka dé mẹ́wàá bẹ́ẹ̀ túmọ̀ bá ti dèrè ẹ̀ka mẹ́wàá kan tẹ̀ ní. Ìlàgbẹ́. Ìlàgbẹ́. Ìlàgbẹ́ Ọ̀jẹ̀búlé. Ìlàgbẹ́ ẹ jọ fún wọn Ọ̀jẹ̀búlé. sọ̀rọ̀ àlékè Ìlàgbẹ́ abúlé. orúkọ tó lẹ́rìí Bánigbé kò Pẹ̀lú Ìlàgbẹ́ àti Ìfọ̀yìn nǹkan tó ní gbogbo wọn jẹ́. nǹkan ṣe gbogbo wọn jẹ́. ẹ̀hún àti Bánigbé Ìfọ̀yìn kápá Ìfọ̀yìn sẹ́ńtẹ̀rà káyọ̀ náà wà bẹ̀. ẹ̀kọ́ Ajégúnlẹ̀. Ajégúnlẹ̀. Ajégúnlẹ̀ ò sí. ṣé ẹ̀yin la darí ètò àbí àwọn la darí ètò. Ajégúnlẹ̀. Ajégúnlẹ̀. Àyíkú wọn gbà béèrè mi sẹ. ẹ̀kọ́ Megu síbẹ̀ ẹ̀kọ́ Megu ẹ̀kọ́ Megu. Gbégbó Ọ̀jẹ̀búlé. àdúgbò ní Gbégbó àdúgbò ní Gbégbó. ẹ jọ fún wọn máa sọ wọn kíní. ẹ ti sùúrù. ẹ ti sùúrù. ẹ tó bẹ̀rẹ̀. fún mú kàbá rẹ. Gbégbó wọn ń pè ẹ du ẹ bá ó kàn yán balẹ̀ ó kàn yán balẹ̀. Ọ̀yà ẹ fún Megu. ẹ fún Ajégúnlẹ̀ sílẹ̀. màá jẹ oníyè màá tó jẹ fún kúrìyè mọ́ ti jẹ. Ọ̀yà ẹ̀ ń tó. bó ti jẹ àsìkò yìí ti mọ́ tán. bó ti jẹ pé ẹ mọ mọ̀ tí. àsìkò yìí ti mọ́ wọ́n tán. mú bó ti jẹ àwọn mú fún àwọn fún mi mú tèmi lórí ẹ̀. ìbéèrè ẹni. ìyẹn náà gbá tẹ́lẹ̀ rẹ̀ ẹgbà tẹ́lẹ̀ Èjì. ẹgbẹ́ dáhùn rẹ̀. ẹ bùgbà ẹ̀ta ẹ̀ mọ́. ẹ gbà. òun mọ́. Ọ̀yà ẹ bá mi ṣẹlẹ̀ bá mi dáhùn. ìbéèrè àádọ́ta rà Mm. ẹ sọ orúkọ àdúgbò àdúgbò mẹ́rin fóni Mm. iná ọ̀fọ̀. abúlé mẹ́rin náà sọ Abúlé. àwọn abúlé mẹ́rin iná ọ̀fọ̀. àdúgbò náà sọ tẹ́lẹ̀ yàtọ̀. abúlé àkọ́kọ́ Mm. iná ọ̀fọ̀ yìí Ìtàṣùbà abúlé àkọ́kọ́ rẹ̀. Mm. abúlé kejì Mm. Ìtàpàkò. Tapọ̀kó. Mm. abúlé kẹta Mm. Gbáòjọ. Gbàwùjọ. abúlé òmíràn Dókè. Okay. Adarẹ́tò àti òjò ti wọ́n náà kí ni Adarẹ́tò tèmi náà bí ẹ̀mí ti wọn ẹ dáhùn ìbéèrè tí yẹn. Adarẹ́tò ìbéèrè tí ilẹ̀ ń gbà. ẹni mú òjò ti wọ́n náà kí ni yìí. Ọ̀yà ẹ bá mi dáhùn ìbéèrè mi. Ẹ ká béèrè náà mi dáná. Ẹ ká ìbéèrè 100 abẹ́rẹ́ lẹ́ka. ó lé 10. 100 ó lé 10. 100 ó lé 10. Ọ̀yà ẹ dáhùn. parí owó yìí. Bá mi parí. àìdáfìlà ìmọ̀dò èyí fún mọ̀dò. Àìdáfìlà ìmọ̀tò. Adarẹ́tò ọjọ́ wà ná ẹlò òjò mi. Àlọ́ ìjọ́rò mo rò pé rí ìbéèrè mi ní ìfòkùnmi sí ni mo kọ́ ni pé sì dáhùn ìbéèrè. Mo sọ pé àìdáfìlà mọ̀tò èyí fún mọ̀tò. Mo rò pé rí àlẹ́ ṣe ètò ilé ìsìnkú rí bóyá ẹgbẹ́ ìdẹ̀nàgótó gbéga wọ́n jẹ́ agbátẹrù rẹ̀. Akin pípọ̀ gan fún ìyá jẹ́ ìbéèrè wọ̀nyí ẹ̀dá mo rò pé márùn-ún ni wọ́n dáhùn àbí. Àwọn náà dáhùn márùn-ún. Ó jẹ́ ọ̀mẹ̀ bí a bá ta yóò gbẹ ẹwà kékeré ọba jẹ méjì ọ̀mẹ̀ lọ́jẹ́ ọgbàgbàlì iná fún dáhùn ìbéèrè wọn náà. Kò ní mú nǹkan lọ lẹ́kọ̀ọ́ rẹ̀. ẹ jọ fún mi lọlé Nítorí oníkan ti dé yìí máa wù sí eléyìnbọn máa sọ ẹsẹ̀ kò kẹ̀kẹ́ márùn-ún náà jẹ́. eléyìnbọn máa sọ ẹsẹ̀ kò kẹ̀kẹ́ ìwà ta ẹ̀rẹ̀ fún èmi náà kọ́ dé yìí máa wù. Ewu yóò máa ṣe ni pé àmọ́ tọ́ wọn pè rẹ̀. Àmọ́ ìbéèrè wọn yìí ẹ lò fún wọn ní ìbéèrè wọn náà kọ̀ká ojú agbára wọn. Ìbéèrè líla lẹ̀ mọ́ gbé ẹjọ́ mìíràn. Ẹ ṣeun gan mo rò pé a kí gbogbo yín pátápátá yóò wo ètò tí ọ̀sán yìí akéyìn náà kí fòfò ẹ̀jẹ̀ bí èmi sì tó kí olófòfò mi àti gbogbo àwọn ìyé ọba ọkọ náà sì yé ètò tẹ̀ ní ìfúdi ojú péré ó jìnnà. Bọ́dá mi ò dùn bàbá tó dé jẹun bí ẹ ṣe ní gbólóhùn kan ẹlẹ́sọ fún àwọn ará ilé ipa ètò tí ọ̀sán yìí ẹ ṣeun. ẹ ṣeun gan adarí ètò mo tó ń kí àwọn ará ilé ẹ ṣeun gan iná mi dùn pé rí ẹ tẹ fọkàn bá wọn lọ iná ètò náà ìgbà bí a ti pè gbogbo wa pátápátá ìyá jẹ ọmọ nàgó ìyẹn fẹ́ fàkàn wọn sí àwọn pàtàkì àwọn dáadáa olóye bíi àtẹlẹsọ àlédìíyelé ìyá Ọlọ́run fún wa báyà òwe báyà àwọn àlọ́ àpáyé ń pè gbogbo wa pátápátá a bá ní àwọn ọmọlé fá máa pàlọ́ fún wọn fá máa pòwe fún wọn bá tẹ̀ máa pè wọn jókòó òwe ọ jẹun yẹn mo máa kó wa jọ
àwọn ni àtinàtìtẹ wàá gbáyé kan àjọjókòó alẹ́ ààrẹ wa àràbá náà àgbàbájá àgbàlagbà ẹ bá náà mọ lẹ́tẹ̀ pé ọmọ yẹn pé owó yìí tí wọ́n tẹ̀ mọ̀ tún mọ̀ owó yìí ìpín ọkọ̀ ọ̀rọ̀ náà sí kékeré ẹ ṣeun gan kí wọ́n sì tó máa ran ẹgbẹ́ Ìdènà Ògo tó Ìgbéga wọ ẹ ṣeun. ẹ ṣeun gan olóògbé ètò èyí náà ni aláàbí ti gbogbo àwọn èèyàn wò wá ń sìn. Àwọn kan ní àwọn èèyàn wò lè máa sọ pé ní àwọn náà ò mọ àwọn òwe àwọn náà ò mọ àlọ́ ìyá wọn lè máa pa fún ọmọdé wọn. Mo rò pé níbẹ̀ bá sọ mọ́ ẹgbẹ́ Ìdènà Ògo tó Ìgbéga ẹgbẹ́ Ìdènà Ògo tó Ìgbéga ti ṣiṣẹ́ ipa àlọ́ oríṣiríṣi ipa òwe oríṣiríṣi ipa àlọ́ àpayé oríṣiríṣi yóò sì ti wọ eré ọwọ́ fún wọn bẹ́ẹ̀ bá sọ mọ́ wọn mo rò pé wọ́n lè rí gbà ọ̀dọ̀ fún wọn. Ẹ ṣeun gan. ẹ ṣeun gan mo rò pé náà ní rí ju ẹ̀yin lọ fún ètò ti ọ̀sán ti tèmi àárọ̀ gbogbo yín pátápátá péré fi ń ṣe kí náà fi ń wọ́ wo ètò wa eré ayélujára eré ẹ̀rọ Facebook wa WhatsApp wa ti YouTube wa afúlẹ̀mọ̀ fún ti ẹgbẹ́ Ìdènà Ògo tó Ìgbéga ẹ ṣeun gan ìjọ mìíràn ìjọ rẹ̀ wọ́n sọ pé kì í pọ̀ adùn ló bá sì tọ́dún tán kì í pọ̀ òun lé ọjẹ́ chokili ọbẹ̀ ògè ìjọ mìíràn ìjọ rẹ̀ o. All right.